Ànábì Nūḥ 950 years well tó ṣẹ́rí Ànábì wa sallallahu alaihi wasallam Ànábì ní àwọn èèyàn kó wà yuhaddithunakum bima lam tasma'u antum wala aba'ukum wọ́n mọ̀ sọ fún yín nǹkan tí ẹ gbọ́ rí ẹ̀yin àtàn bàbá yín tó ti lọ Ànábì ní fa iyyakum wa iyyahum Ànábì ní ẹ ṣọ́ra fún wọn o tẹ́ ẹ bá tọ́ra fún wọn wọ́n sọ yín nù níta bèrè ni pé Ìlọrin ìlú àfa alímìfá ìlú àfa àmà nìlọrin fa torí pé èmi náà èyí tí mo ṣe nínú ìgbésí ayé mi nílọrin kò sí káńsù ọlọ́dẹ fàlùbáríkà sí àáfà pọ̀ nílọrin wọ́n ní àwọn onímọ̀ wọ́n bẹ nílùú nínú gbogbo àwọn onímọ̀ tí ń bẹ nílùú lọrin ká má ti lọ bò mí ẹgbọ́n mi orí tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ̀ wá gbọ́ rí wọn níta Ànábì sọ fún yín náà lẹ́ṣẹ̀ fa iyyakum wa iyyahum Ànábì ní ẹ má yẹ̀rù àwọn ẹni bẹ́ẹ̀ ẹ má fún wọn létí ẹ má dá wọn lóhùn tó bẹ́ẹ̀ bá dá wọn lóhùn Olúwa ni wọ́n ṣì Ànábì ni wọ́n ṣì yín lọ́nà ẹ má jẹ́ kan ṣì yín lọ́nà nísìn ṣe rí tẹ́nìkan tó bá dé gbogbo onílàákà yìí wọ́n sọ yí pé ilé yìí o ẹ má dọ̀ ilé yìí o ilé tó dáa ni gbogbo ọ̀jọ̀gbọ́n gbogbo olóye wọ́n nílé ìdá àwọn architect wọ́n débẹ̀ wọ́n ní architecturally it is beautiful bí ilé yìí o ní ti àwọn onímọ̀ ìyàwòrán ilé ìdá ṣe é bá wọn àwọn tí wọ́n jẹ́ àwọn engineers tí wọ́n jẹ́ àwọn ọmọ ilé àwọn náà tó débẹ̀ wọ́n ní tó bá yí gbogbo náà pé ní structural detail ilé wọn ló perfect gbogbo ọ̀rẹ́ tí ní nǹkan ṣe pẹ̀lú lédè gbogbo wọn sọ pé ilé yìí edifice kódà ẹnìkan wá dé kìí ṣe architect kìí ṣe engineer kìí ṣe bricklayer kò ní nǹkan kan ṣe pẹ̀lú tó ní ṣe pẹ̀lú lé ó wá dé nígbà tó dé ó ní ẹ wo lé yìí àwọn tó ń kọ látòkè délẹ̀ orí wọn ò pé ẹ mọ̀ pé àyà Kùránì lẹ́kẹ̀ẹ́ kàbá wọn wa idha khatabahumul jahiluna qalu salama wa idha marru bil lagwi ẹ mà bá ti lọ ní because ọ̀rọ̀ yìí ò nídìí èsì máa ilé tí gbogbo èèyàn sọ pé ilé ní bọ́ọ̀lù gbogbo àwọn onímọ̀ pátá wọ́n ní Ànábì wa Nūḥ minal mu'ammarin nínú àwọn tẹ́mi wọ́n gùn ọ̀ ní ibi tí kìláàfù ń wà ó ní pé ṣé 1050 ló lò ní àbí 1000 ló lò ní ṣùgbọ́n pé 1000 yẹn àdúgbò ibẹ̀ náà lọ̀rọ̀ ń wà falabitha fihim alfa sanatin illa 50 ama àdúgbò yẹn náà ní gbogbo ẹ̀ wà yóò bá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wọ́n ní ọ̀rọ̀ kíní kan ní máa ń ṣe kíní ní máa ń yàtọ̀ ló fi jẹ́ pé ṣe rí ẹ̀kọ́ tó wà ń bẹ fún gbogbo ẹni tó bá jẹ́ àáfà àti gbogbo ẹni tó jẹ́ olólùfẹ́ àáfà ẹ̀kọ́ yẹn ẹ jẹ́ ká dìmú ṣẹ́rẹ́kọ̀ tó wà ń bẹ ni pé káàfà kankan mọ́ gbéra rẹ̀ kalẹ̀ nígbé kalẹ̀ pé kán mọ̀ rí pẹ̀ lákèésí ṣẹwárí táàfà kan bá ti wà tí ò bá ti ṣe é pé ń kọ̀kọ̀ tí ò ṣe é pé ń gbangba wàláhì ẹ̀sìn èèyàn ó ní pé kéèyàn lọ ṣe ẹ̀sìn níbòmí tọkàn rẹ̀ ó ti balẹ̀ ìmọ̀ràn kan ni èyí tó wá tí màá fi parí ẹ̀ ni pé ṣẹ́rí ẹnì kankan nílé ayé kò wọ́ọ̀tì kéèyàn bá rìnrìn àjò débi pé ìjọ tó bá fẹ́ já sójú tì náà ò ní lè padà mọ́ àwọn kan máa rìnrìn àjò bẹ́ẹ̀ pẹ̀lú àfà àwọn èèyàn máa rìnrìn àjò bẹ́ẹ̀ pẹ̀lú olówó ibi because ìjọ tó yẹ kán ti padà wọ́n padà kíní yẹn ti wá ká gbogbo ọmọ kọ́nà pé a ti wá gbọ́ gbogbo kíní tẹ bá wò àwọn the intellectuals so called minal barafisa wadakatira wàmáàdá wàlùkùbárà gbogbo wọn ti bára wọn ní point of no return
ẹ má bẹ́ẹ̀ nìkan kan ṣe lébẹ̀ o because ìṣe bẹ́ẹ̀ àìlòmọ̀ràn Ọlọ́run àtànẹ́bì ni àìlòmọ̀ràn Ọlọ́run àtànẹ́bì ni o wala tuti' man aghfalna qalbahu an dhikrina wattaba'a hawahu wa kana amruhu furuta Olúwa ní wa nẹ́bì mọ́tẹ̀lẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba kìí wá sórí ẹ̀mí ẹ̀ ìdàgbéra inú gọ́fìlà nínú wà lódò dá ẹni tó careless tí ó kàn máa sọ nǹkan tí ó yẹ kó sọ Olúwa ní má tẹ̀lé o gbogbo ìgbà ìfẹ́nu rẹ̀ ló ń tẹ̀lé wàkánà amúrun fúrútọ̀ àwọn bá ní tẹ̀díyé gbogbo irú ẹni yóò wéèsì gbogbo àlámọ̀rí ayé yín ni gbogbo yín ẹ̀ padà ṣòfò dànù ní ẹwà tẹ́ ẹ bá ti tẹ̀lé tó jẹ́ pé gbogbo tí máa ń sọ rubbish ni máa ń sọ gbogbo ẹ̀ẹ́fẹ́ kí ojú ó tì kí ló bá táwọn ò ní ju àwọn sábẹ́ ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam alifere ṣe last question fa ànábì sallallahu alayhi wa alihi wa sallam ànábì la yamna anna ahadukum haibatu an-nas aw kama qala ànábì bẹ́ẹ̀ nìkan ṣe tóbi tó àga tó fi jókòó bí máa rẹ̀ ṣe pọ̀ tó ànábì ní kò gbọdọ̀ ṣe ẹnìkọ̀ọ̀kan yín an yaqula bi haqqin idha alimahu aw shahidahu aw raha kó sọ pé òdodo ní tó bá mọ̀ ebi lórí ọ̀rọ̀ ilẹ̀ èèyàn tó ní mímọ̀ tó mọ kéwù tiẹ̀ tó sì yé ebi lórí àwọn ọ̀rọ̀ báyìí ẹni ẹnìkan ní ẹni tó ní mà ń sọ̀rọ̀ lánàá pé báyìí ni ọ̀rọ̀ ànábì wa Ìsá tí sì ń kó jẹ́ padà ìgbà tí kíkó jẹ́ wá ṣẹlẹ̀ lẹ́yìn kí wá ló padà ṣẹlẹ̀ ìjà tí wọ́n gbẹ̀yìn àyè náà ló gbẹ̀yìn iftabara alladhina madha min alladhina taba'u ibi tó fẹ́lẹ̀ wa taqatta'at bihimul asbab inú sọ pé ẹ má bẹ́ẹ̀ nìkan lọ débi pé tó bá ti wá débi ẹ̀sìn tó bá ti débi ojú tì onú máa sọ wípé ṣé èsì pé ẹ fẹ́ padà ṣé ẹ fẹ́ sófò àjọ wà ń bí ni àjọ wọ́ra wa débi ni ẹ má báyàn lọ báwọn èyí tó dùn yàn nínú ọ̀rọ̀ ẹ gẹ́gbọ́n sọ al-khubara àwọn tó jẹ́ pé wọ́n lòyè nínú ayé wọ́n sì lọ bára wọn ń bi pé èyí wọn a máa sọ fún wọn pé yàdáka àwòkàtà wàfúkà nafakh yàdáka àwòkàtà wàfúkà nafakh òwe lárúbáwá ni tábà fẹ́ tu ní kí ní pé a fẹ́ tu a ní yàdáka àwòkàtà ìbọ̀wọ̀ rẹ̀ náà ló fi sókun wàfúkà nafakh ẹnu rẹ̀ náà ló fi fátẹ́gùn sí kí ni ó túmọ̀ sí wọ́n ní lárúbáwá kan àwọn lárúbáwá máa ń pa lówe arákùnrin kan ó fẹ́ kọjá lọ sílùú òdì kejì ó wá ní láti wọkọ̀ ojú omi ó débẹ̀ kò bọ́kọ̀ kankan mọ́ nínú ọkọ̀ omi ló bá mú kíní ibi tí a máa ń rọmi sí tó jẹ́ kíní aláwọ̀ tí a máa ń pọnmi sí ń jọ láwọn arìnrìn àjò ló bá fọ́n ló bá wú ló bá jù sórí omi ló bá bẹ́lẹ̀ ilé ò lè gbé yín débi tẹ́ lọ ní tó mọ̀ bá lọ wọ́n lọ àlọ́ nígbà tó wá dáàrin omi kíní tó so lọ bá tú lẹ́nu ìgbà tó tú lẹ́nu ní bá ń pe àwọn ẹgbẹ́ yẹn ṣàánú mi yẹn ṣàánú tí wà bó yàdáka àwòkàtà wà fúnka nafakh ibi tó bára rẹ̀ dé náà èèyàn gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kú débi àìmọ̀kan débi ìṣìnà tó fara jẹ́ pé tó bá sọnù àádọ́ sọnù Abdullahi ibn Mas'ud ó ní la yuqallidanna ahadukum dinahu ahada ó ní ẹnìkan kan nù yín kò gbọ́dọ̀ máa tẹ̀lé ẹnìkan ní tẹ̀lé afọ́jú níbi àlámọ̀rí ẹ̀sìn rẹ̀ ó ní in amana wa in kafara kafara tẹ́ni ìbá gbà ẹjọ́ gbà ni tó bá ṣì ẹjọ́ ṣì ni ó yà yàn lẹ́nu gẹ́gbẹ́ sọ ibi tí àwọn onílàákàyè ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n ibi tí wọ́n bára wọn níbi àìlè ìdúró ti òdodo sàn láàrin wọ́n ní bí yóò bá sì kú ẹ̀kan náà ní kú ọmọkùnrin ẹ wá rí àwọn ọmọkùnrin ẹ rádúrà àwọn ọmọkùnrin tí sì tán wà nù háírọ̀ wọ́n wà nù háírọ̀ ó wá di ọ̀rọ̀ tí wọ́n ń gbénu ẹlẹ́dẹ̀ sẹ́sìn ọlọ́run ọba ni ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب